tá a bá ti ríra tọ́jọ́ mẹ́ta Yorùbá ní ẹkú àti làákìrà ẹni. Ǹjẹ́ mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kọ́mọdé, mo kágbàlagbà lónìí, ẹ̀tún kó àmójúbà mi. Akínọlá Olówe mo tún dé lónìí nù, tí tá a bá ti rí mi ẹ ti mọ̀ wípé mo tún dé tòwe nù. Ǹjẹ́ òwe Yorùbá wo la jọ gbé yẹ̀wò lónìí? Ẹ wá nǹkan fìdílé, ẹ máa bá mi ká lọ. Òwe Yorùbá kan ló sọ wípé ọgbọ́n la fi ń pa ẹmọ́, àyà gbangba la fi ń pa ejò, pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi ń roko dí ọ̀pẹ. Mo ní wọ́n ní ọgbọ́n la fi ń pẹmọ́, àyà gbangba báyìí la fi ń pejò, pẹ̀lẹ́kùtù la fi roko dí ọ̀pẹ. Irúfẹ́ eku kan tó gbọ́n ni eku ẹmọ́. Inú igbó ni eku ẹmọ́ ń gbé. Nígbà míì àwọn míì wọn a máa pe ọ̀fọ́n tàbí ọ̀fọ́n sì làwọn pè é ní ẹmọ́, ṣùgbọ́n ẹmọ́ yàtọ̀ sí ọ̀fọ́n. Tá a bá sọ̀rọ̀ nípa eku ẹmọ́, irúfẹ́ eku kan tó fara jọ ọ̀fọ́n náà ni, ṣùgbọ́n inú igbó ni ó ń gbé. Eku yìí gbọ́n púpọ̀, èèyàn a sì máa jẹ. A rí àpẹẹrẹ yìí tàbí ìjọra òwe míì tó sọ wípé a kì í mọ̀ ọ́n sun, tàbí ká sọ pé báwo la ó ṣe sun títí eku òfin ní jóná. Àwa ní ọgbọ́n la fi ń pa ẹmọ́, àyà gbangba la fi ń pa ejò, pẹ̀lẹ́kùtù la sọ pé a fi ń roko ìdí ọ̀pẹ. Mo rò pé a ti mọ ohun tí à ń pè ní ẹmọ́. Ejò yìí kì í ṣe, kò yẹ kó jẹ́ àjèjì sí wa. Lédè mìíràn Yorùbá máa pè ní okùn ilẹ̀. Oko ìdí ọ̀pẹ ó gba ọgbọ́n nítorí àwọn gbòǹgbò ìdí ọ̀pẹ, àwọn èkùrọ́ tí yóò ti jábọ́ láti orí ọ̀pẹ sílẹ̀ lẹ̀ ibẹ̀ láfi ní pẹ̀lẹ́kùtù la fi roko ìdí ọ̀pẹ. Kí wá ní iṣẹ́ tí òwe yìí jẹ́ fún wa? Àwọn a máa lo òwe yìí nígbà tọ́rọ̀ bá ta kókó, nígbà míì tí ẹ̀ bá fẹ́ rẹ̀wẹ̀sì, tàbí tí ọ̀rọ̀ bá gba ọgbọ́n, máa sọ pé lámọ̀rin má tẹ̀ gìrìgìrì láti pé ọgbọ́n la fi ń pa ẹmọ́, àyà gbangba báyìí la fi ń pa ejò, pẹ̀lẹ́kùtù la fi ń roko dí ọ̀pẹ. Ìyẹn ni pé ọ̀rọ̀ tí òun fà yìí tó bá lọ mú gìrìgìrì bẹ́ẹ̀, ó ṣeé ṣe kẹ́ni tó jẹ̀bi kó padà wá jàre, kí wọ́n kó tó jàre kó padà wá di ẹlẹ́bi. Wọ́n a máa lò láti kànyàn nílọ̀, nígbà míì wọ́n a máa lò láti gbàyàn níyànjú, láti ṣe kóríyá fún èèyàn, láti sọ fún èèyàn wípé ìwọ náà tó ṣe. Ẹ sọ pé àyà gbangba la fi ń pa ejò, pẹ̀lẹ́kùtù ni wọ́n sọ pé a fi ń roko ìdí ọ̀pẹ. Bí ó ti mọ náà nù lónìí, Akínọlá Ọlámídé lèmi ń jẹ́, bàbá mi ló ń jẹ́ Abíóyè. Ẹ̀bẹ̀ kan tèmi ń bẹ̀ wá náà ni wípé please subscribe. Ẹ bá mi subscribe sí YouTube channel mi Ọlámídé Ọlábàtà. Mo sì ní já yín níta mọ́ nígbà kankan. Létí ìgbà mẹ́ta tó fi pàdé ńkọ́, ẹ̀sìn ní mọ̀gùn sáwó.